bọ̀nú. Mọ̀nàmọ́ná kárí bọ̀nú. Bí ẹni tí ò lọ́gbẹ́nú. Àgùntàn wò sùsùn. Oyin wò sùn ẹgbẹ́ inú ẹ̀ lélẹ́gbèje. Mọ̀nàmọ́ná kárí bọ̀nú bí ẹni tí ò lọ́gbẹ́nú. Àjàdá jókòó tolú. Ọ̀rẹ́ mi ò ní ṣe púpọ̀ mi. Èmi náà ò ní ṣe púpọ̀ rẹ̀ mi. Ní mo fẹnu sọ. Ní kùtùkùtù látọ̀yẹ̀ pé. Ẹni ọ̀tọ̀ ló ṣe yípa bàbá ẹnìkan ò ká. Ọmọ gbogbo. Ọmọ nílò ọ̀nà. Ògùn fáàgùn mú. Ọ̀bọ̀ rẹ̀ dáṣọ ògùngùn tó rá. Ọmọ àgbààgbà ògùn. Alùpùpù ọ̀sà. Àwọn ọ̀sà. Tó bá ṣe bí òkun wọn ò rí mú mi. Ni wọn ò rí mú mi. Ẹrú ò bá jẹ́ ẹ̀yìn òní kù kan. Ìyá burú. Àjàlá jókòó tolú. Ọ̀ká bí mọ́lẹ̀ ó bóró. Àjàlá bí mọ́lẹ̀ ó níyàn. Àjànàkú bí mọ́lẹ̀ ó níyàn. Àjàlá ọjà àjàlá. Ó bọ̀rẹ̀ mi. Gbẹ̀lẹ́gẹ̀. Àjàlá. Ìrọ̀kùrọ̀kùrọ̀. Ìjẹ́lẹ̀kẹ̀ sọ̀rọ̀. Ìwọ́n tọrọ wọn jẹ ni. Ẹnu wọn dọ̀fà. Ẹnu wọn méje. Súnmọ́ yìí. Àmọ́dú ọgbọ̀n yìí. Máàlú sáà ń lórí. Ìbá tó lóbù mí gan. Ẹsẹ̀ tí mo rìn ti sú mi. Ìyẹn burú. Ìyẹn burú. Ilá àtijọ́ wà. Ẹsẹ̀ tí irin tí mò ń rìn ti sú mi. Ìyẹn burú. Àjàlá àdó ògògó. Kí ni wọ́n bínú sí? Kí ni wọ́n fìdí? Kí ni wọ́n bínú sí? Ìyẹn burú. Ìwọ́n ti sùn. Fájòyè. Ẹ̀rọ méjì ló sábònú. Fájòyè. Nígbà dàbí gan. Fájòyè.